ọdọọdún òun sára gbogbo ọdọọdún òun sára Haúsá ọdọọdún làwọn ọmọ òbí lórí àtẹ. Ọjọ́ àbínisáyé ọjọ́ ńlá àkànwó pọ̀ tó jẹ́ o àṣeyíṣẹ́ mi o. Congratulations to you akéwì àgbáyé Ibrahim Idrisu Àkànó bàbá Ríyánu Ọ̀pẹ̀lẹ́ngẹ́. Ibrahim Idrisu Ọlọ́run fẹ́ràn ẹ́. Ọlámilékan Àkànó táyé ń fẹ́, ayé ń fẹ́ràn ẹ́. Ó ní ṣubú láyé, ó ní dànù. Bàbá Ríyánu oníṣòfò ọmọ, àsọdúnmọ́dún nínú owó nínú ọlá, ó ti sọdún èyí wá àṣẹ mi. Òjòjò mo lo òjòjò, òjòjò oníṣòwò kó mọ́ lè nàjà, kókó lára ọ̀tá lè. Happy birthday to you, ẹni ayé ń fẹ́. Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba àdánimọ̀ gbàgbé ẹni. Ọba lánàá, ọba lónìí, ọba níwòyí ọ̀la ni. Ìbà mi lónìí torí akéwì àgbáyé ni. Alákan oníbò ké sí lọ́wọ́ o. Ọlámilékan akéwì àgbáyé Ibrahim Idrisu Ọ̀pẹ̀lẹ́ngẹ́ akéwì táyé ń fẹ́ tí wọ́n ń wí tí wọ́n ń sọ. Àkànó tẹ́ tí ó gbọ́ o. Mo pè ọ́ síkú, mo sì pè ọ́ fárùn. Ìrẹsà ni mo pè ọ́ sí ṣe bóní ní sọjọ́ bí rẹ̀. Kó gbó bí olú gbogbo ti gbó, kó gbó bí olú gbogbo ti gbó. Àkànó ṣe bóní ní sọjọ́ bí rẹ̀. Happy birthday to you o. Mo kí ọ kú ọdún, òkú yèédún, òkú ewu, ewu iná mọ̀mọ́ nípa àwòdì rẹ̀. Òjòjò níṣòwò kó mọ́ lè nàjà, kòkòkò lára ọ̀tá lè. Ikú kìí pẹ̀tà lójú ìran, ikú kìí pọ̀jọ́, ikú kìí pòṣù, ikú òjijì tìrí ọ̀kẹ́tẹ́ lóní o. Oyin mọ̀ tiẹ̀ nínú afárá, ògógó mọ̀ tiẹ̀ látàn. Ọlámilékan ó ti mọdún yìí ó mọ̀ sẹ́mi ìtòwótọ́mọ lọ́lá Elédùmarè, ọba àdánimọ̀ gbàgbé ẹni. Ó yá jẹ́ ń súré tètè o, kí n sáré wá relé àwọn bàbá tirẹ̀. Òpómúléró mọ́jà lẹ́kan sánilé àwọn bàbá tirẹ̀. Ìlọrin àfọ̀já ẹnu dùn jùyọ̀ tí ń jẹ́ mọ́rílé wá. Àbí ń bẹ́sù ọmọ rírí pẹ̀dẹ́ tí má sọ́wọ́ mi. Ọmọ kẹ̀kẹ́ mi tàdídùn aṣọlé dìde èèyàn. Ará ìwà tó ń mọ àbí ń bẹ́sù o. Ìwà tó ń mọ àbí lóde ṣù ọmọ rírí pẹ̀dẹ́ tí má sọ́wọ́ mi. Ọmọ òpómúléró mọ́jà lẹ́kan èṣù lé. Ìwà tán ará lú ọ̀yàn, ará lọ́ba nìyí ọmọ kúlúkúlú aṣọ, ojú aṣọ, ojú lẹ̀kẹ̀. Ojú òdínú kọ́rọ̀ ọdún sí ọmọ ẹlẹ́rí tó nígbà aṣọ. Òwú làbákẹ́ aṣọ làbáyín nílé bàbá tiyín. Ìwà náà rà wà tán ará lú ọ̀yàn. Ìlẹ̀kẹ̀ sálẹ̀ fi ń sin wọn lọ sọ́jà ìmúre lọ́jọ́ sí. Ẹ̀yin lọmọ òpó kọ̀rọ̀bìtì o. Ọmọ òpó kọ̀rọ̀bìtì tìládé fọ́n tìládé rìn. Ọmọ òpó tí wọ́n ní òlọ́rọ̀ ọgbọ́n.
ẹja fẹnu rẹ̀ gúnná ọmọ iná tí ó lọ́rọ̀ ọgbọ́n ẹja kọjú rẹ̀ sómi omi tí ó lọ́rọ̀ ọgbọ́n ẹja fi pọtí líle mu ta ni yóò wá mọ̀ tí ọ̀hún o wọ́n ní afọmọ líle lọtí líle mu ọmọ líle tí ó gbọ́rọ̀ wọ́n ní akọjú rẹ̀ sógun ogun náà láfọjá ọmọ mọ́rílé wá lọ tí ó padà wálé mọ́ ọmọ igi mẹ́rin ń bá ṣe lóore nílé bàbá ti yín o ń bá ṣègi orógbó lóore torórógbó lólébè Ṣàngó bí bá ń bínú nílé bàbá yín ẹlẹ́ẹ̀kejì ọ̀wẹ́wẹ́ ń bá ṣègi obì lóore toróbì níbi kú obì ní bárùn dànù obì yóò bẹ̀rẹ̀ ọ̀tá rẹ̀ gbogbo ọmọ abídẹ́sọ ọmọ pọ́múlérò mọ́jà lẹ́kàn ẹlẹ́kẹta ọ̀wẹ̀wẹ̀ ńkọ́ nílé ọmọ abíbẹ́sù ẹja ṣègi ata lóore bá rẹ̀ bá ń ṣèyàn wọn ní ṣe ń jàtà bí ó jàtà ẹja ṣègi ata lóore èyí ẹlẹ́kẹrin ọ̀wẹ̀wẹ̀ ńkọ́ ẹja ṣègi owú lóore ẹja bọ̀wọ̀ fún gi owú ká mọ́ fi gi owú nu di kí baba ńlá kú baba tiwa lè ráṣọ́bò di rẹ̀ torí aṣọ́bò kókó aṣọ́bò wọ̀ torí bí ó bá sí aṣọ bí ó bá sí ejigba ilẹ̀kẹ̀ onírúurú ìdílà bá mọ́ rí àbárabẹ̀wò ìjà ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọn àjọ bọ́ ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọn àjọ màdò ọmọ ẹlòmíì bá bọ́ra sílẹ̀ wọn àjà áyán ìwà tó pọ̀ bọ́ra sílẹ̀ òjò ọmọge Ọlámilékan akọ̀wé bàbá rí yánu àṣeyí ìṣàmọ́dún nínú owó nínú ọlá àtàìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ ẹ̀yin lọ́mọ akéwúgbọ́lá aṣáájúra gbọ́rẹ̀ ẹ̀yin lọ́mọ ajífikàlámù dáwọn lẹ́kùn ajíṣe kọ́ńdúkọ́ńdú orí bàbá wa níta ní pèrí rẹ̀ ní gọ́jọ́gọ́jọ́ àjíní àdélé mi ń jẹ́ arẹwà Nightingale ọmọdára ó dẹjọ́ èmi lọ́mọ wọn nílé òní Ṣàgá níbi tí wọ́n ti ń gbé fọ̀sán ìjagun ọba ẹ̀gbọ́n aláké nílùú mi àwa lọ́mọ àjọgbẹ́ ẹrú mọ́jọ́gbẹ́ ẹ̀kọ́ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sí nìyàn àkànó ó ti wá sọ́dún èyí náà ó mọ̀ sẹ́mi ìtòwó tọmọ ta ìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lá olùdáyé ọba dání mọ́gbà gbẹ̀yìn.